Now let's take it from the beginning. Mo gba ìpè láti ọ̀dọ̀ ọmọ celebrant wípé àwọn máa fẹ́ kí n pe bàbá àwọn lórí aago àti pé kí n tún lọ síbẹ̀ lọ kí wọn. Ó wá sọ fún mi wípé akéwì ni bàbá àwọn náà. Mo ní pé ni wọ́n bá dárúkọ wọn ló bá di bàbá Olatubosun Oladapo tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Ni mo bá ní bíṣẹ́ bá ti yá ṣíṣe là á ṣe. Ó di ọjọ́ bí wọn mo bá pè wọ́n lórí aago inú wọn dùn ẹ gbọ́ bí wọ́n ṣe dá mi lóhùn. ọmọ ògún gbọ́lá o. ọmọ Maria Segila dé o. Bẹ́ẹ̀ni sá. Ọgbà owó ní ìwúrò. Inú mi dùn púpọ̀ rúpọ̀ sá. Àmín. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ gan nítorí wípé mo ti wò wípé àgbà kéwì kí ni mo fẹ́ sọ tí wọn ò gbọ́ rí. Ó wá ní inú ò bá dùn tá a bá fojú kanra. Lórí WhatsApp plot twist. Bẹ́ẹ̀ plot twist sir, you are still seeing it today because this right now I'm on my way to Ibadan to go celebrate this amazing legend. Kí ló mú? Ẹ wo plot twist yẹn pọ̀. Ẹ ṣáà bá mi ká lọ lábá gbéra èmi àti àwọn team. Bó sì la gbé o torí Oriki book a sì tí èyí mọ́tò Ọlọ́run àṣẹlẹ̀ láti lọ kí ọmọ ọlọ́jọ́ bí wa bàbá dáadáa. Àti gbéra báyìí láti ìlú Èkó. A ṣáà ń lọ la bá ń lọ látún ń lọ. Tẹ́ bá ti rí pàánù yẹn ẹ ti máa mọ̀ lógò wọn nìyẹn àti dé Ìbàdàn ní Olúyọ̀lé báyìí. Ó di ọ́fíìsì bàbá wípé ká lọ ká wọn mọ́bẹ̀. Ibi tí plot twist wá bẹ̀rẹ̀ gangan leléyìí o bàbá ò sí nílé. Àwa tún wá ṣe pé ká má pè wọ́n wípé ká wo gbogbo àyíká pé ká béèrè lọ́wọ́ wọn èèyàn níbẹ̀. Àwọn èèyàn tó ń fún wa ní nọ́mbà gan sọ pé àwọn ọmọ ibi tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Lábá kúkú pè wọ́n pé ìbò lẹ̀ wọ́n. Wọ́n ní èmi ò sí nílé o ẹ ò lè rí mi lónìí. Wọ́n ní odijọ́ báyìí báyìí kẹ́ tó rí mi. Lábá ní tọ́ tẹ́sí bá dání a máa tún gùn ni. A máa padà sẹ́kọ̀ọ́ wa. Abẹ́ rí pé the surpriser has been surprised báyìí. Lábá padà sẹ́kọ̀ọ́ wa o. Ló bá di ọjọ́ tí wọ́n dá Lábá padà wá sí ìlú Ìbàdàn. Ó di àdírẹ́sì ibi tí bàbá kọ fún wa wípé ká ti wá bá ọ. Àti débẹ̀ báyìí wọ́n ṣe church service lọ́wọ́ èmi àti àwọn tíì mi àti change aṣọ wa. Gẹ́lẹ́ tí wọ́n parí sáfíìsì báyìí inú bàbá dùn inú mi sì dùn púpọ̀ fún àpọ́nlé tí wọ́n kọ́ mi lé. Ẹ wo fídíò ọ̀hún kí a fi ṣe ìparí fídíò yìí ẹ ṣé gan mo dúpẹ́.